nti a fe ba wa so ohun na ni ewu to nbe nibi kiyan ma lo ba awon ni yemi wo awon alagbegba awon onifa kiyan ma lo ba won wa ba won rawo to ma wo nkan fun yan abi kiyan ma lo ba won abi kiyan ma ka ninu iwe abi ninu awon iwe magazine ewu to nbe nbe ohun ta fe ba wa so laye jọun ati dodo awon onifa yi aba won awon alagbegba aba won yemi wo ti ma na won mo imo kokoko yi ati dodo won o ma nsoro die o ma le pelu wara le ma to debe sugbon laye die sin ti gbogbo nkan ti tesiwaju ti mo ti tesiwaju to ti di pe whatsapp gbogbo e ti wa to ba kan ti ara te button kan bayi o ti dodo won niyan so ati dodo awon ara bi o ti rorun ni sin laye igba ta wa yin sin internet ti wa whatsapp facebook ori internet ni television wa ma go risi website nbe bakan na awon iwe iroyin newspaper ni abi magazine wa ma ro risi nbe awon irawo to ma so kon pa awon irawo yi nbe wa ma ka bayi wa ma ro risi pe ose yi o wa gboro odunu wa gboro kini kan wa ririn ajo ota e kan ma shalaisi ati be be lo lo risi to ba ti fi bakan na ni awon to ma n ka owo abi to ma n wo mi to ma ma wo abi to ma wo cup kan to ma ma wo ba to ma so fun pe eh nkan bayi lo ma sele ati be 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 lo to ba ti fi le mu e to ri kini inu awon iwe iroyin ti wo na fi gbe to fi bere si ni se kini o ti n ka to n wo iwo na ti se kini o ti lo ba awon alagbegba niyan awon to ma n ye mi wo o ti o dabi igba to ba gbera nile ti wo na lo odo won be lo se ri so ki wa ni idajo sharia to nbe fun enikeni to ba lo ba awon to n ye mi wo aba awon to n to awon alagbegba won yi to ba lo ba won aba awon to ma so pa awon mo imo kokoko yi kin da so ijajo sharia fun koko lo mo pe ti wo na ba ti fi le me lo so po lo te internet o n wa won nbe abi o gbe iwe to ti ri nbi ton ko si ti wo na be sin lo wo to sa nka wo na ti lo ba won niyan o bi po lo ba won ni so ki wa ni idajo sharia fun to ba ti fi le mu e lo ba won alagbegba aba won yemi wo awon bo to ma so pa awon mo imo kokoko to ba ti fi le mu e lo ba won abi o se ru nta so pe o se dede ko lo ba won yi bi pe ko ori ni paper ki won na ma ka irun 40 days olohun ni gba lowo e won ni gba irun 40 days 40 days gba ko won ni gba lowo e ala kokoko niyan elekeji to ba wa lo ba won ton to lo ba won in ton wa so fun e o wa pe lododo pe e be ni nte so yen to so kokoko fun e ni npa nkan imo kokoko ti oju eni kokoko to aya fi olohun ba to ba ti fi le mu e pe lododo to gba pe nto so yen lododo ni o ti se kefere pelu nti olohun ba so kale fun anabi wa muhammad yen ike olohun ati olohun ko ma ba o ti di kefere niyan so ko wa sora ko jiyan tefetefe si awon nkan ta wi message le wa ba e lori phone e ti message ba ba e lori phone ni won a ma so fun e pe se abo so ni ala kan to la to ro e loju nkan kan ba yen to ba je pe o ni ala to la to ro e loju send di oruko e si wa ka to oruko yawo e abi nkan kan ba yen abi message wa ba e o wa ba e pe yen abi so fe ka salaye fun e papa e gogogogun iru eyan to nse iru e dawo ni e se ategun ni abi awon to ma nbinu abi idake wa sa ma orisirisi awon language to ma nlo to ba be to ba ti fi le mu e to ba ti fi le fun ole si to send oruko e si won ati gbogbo awon nkan won yi ton bere pa won fe be fi mo imo kokoko e o ti wo idajo en to lo ba alagbegba niyan irun 40 days won ni tewo gba lowo e irun 40 days to ba fi wa je pe leyin to send oruko e si won ati gbogbo nkan won yi ton wa fun e lesi ti esi wa wa ton fun e ni pe en bayi ni o bayi ni o bayi riyan bayi ni o to ba ti fi le mu e pe won lododo to so pe ah be ni nte so yen o to ni be ni o ti di kefere niyan o ti se kefere pelu nto lohun ba so kale fun anabi wa muhammad iki olohun ati olohun ko ma ba fun di eleyi wa isora tefe tefe kuro ni bi nkan won yi tori ewu nla nbe nbe awon elomi won ma so fun won pe kini kan pa awon irawo kini kan lo eh won kan ka won kan fi n se pleasure ni won kan fi n gbafe ni ah e wa fun desi pe ah so o wa ri nkan to fe fi se pleasure abi to fe ma fi gbafe to ju kefere lo ise boko lo lohun oba lo fe ma fi se kini lo fe ma fi gbafe bakan na to ba lo po kan ka kini po kan ka pe wo ni ide kan fe ma fi se pleasure ni o le ni fokan o le fokan ba le pe iwo na o le mistaken de cosine of itina won o le ko sinu e ko si fokan balẹ pe iwo na le ko sinu fitina won so fun di ile olohun ba balẹ ki ele so pe ko seyan kokan to mo kokan tin be ni gbogbo somo ati ile ko si enikokan to mo aya fi ohun olohun ba
fun ji le e je ka jina si gbogun ta wi won yi ma lo ba won alagbegba yemi wo awo rawo awon afa nkan kan ba yen e je ajina si.